ọba ọlọ́gbọ́n nìkan ló lè àwọn ọ̀mọ̀ràn ló lè mọ̀ di ọ̀rọ̀ ṣọ̀pọ̀nà gbóná ẹlẹ́gùn rẹ̀ ló gbóná akérèkòrò àbíjà wàrà kí Alapoku dé kí gbogbo pa lọ́lọ́ kìnìún bú ramúramù bàbá ẹranko ló tó bọ́ sóde Alapoku ọkùnrin ogun ọkùnrin wàwà wówó ọkùnrin wòwò wáwá ọ̀kan ṣoṣo ẹja nínú ìlú ọ̀kan ṣoṣo àjànàkú tó mi gbó kìjìkìjì ọ̀kan ṣoṣo alágbára nínú ìlú. onídàárà ẹyẹ ìgbókùn àlùkò ẹyẹ ìgbọ́sà bẹ́ẹ̀ bá jẹun gbé ẹ má má jẹun gbé o ẹyẹ tí yẹyin tiẹ̀ sí fún omi mo ṣe tán mo fẹ́ lọ wò eré ayé o ayé tóbi títí ayé wo ló pa àwòrán kan lè tọ́jú ti ayé tán Alapoku Babalola tó pàtẹ́wọ́ máa mọ́wọ́ abẹ ránṣẹ́ ẹyẹ ń bẹ́yẹ ṣe é kú ẹyẹ ń tiro ikú a máa pakú jẹ ẹyẹ a máa pẹ́ jẹjẹ bẹ́yẹ bá pẹ́ jẹjẹ kì í ṣe wọ̀ pátápátá ní ìṣàwọ̀ ìyàwó dòdò ní ìṣàwọ̀ lẹ̀ ewé ní ìṣọmọbìnrin òwú obì ní ìṣọmọbìnrin Ìbàdàn ọjọ́ tí ewé ìbá fojú kọ́bì rírọ ní rọ wúlúwúlú mọ́yẹyẹ wúlúwúlú mọ́yẹyẹ ìjẹ̀yìn ní bẹ́lẹ́sẹ̀ àgbò onígbàṣọ ní fìrẹ́gbẹ̀ ń jẹun adíápọ̀ ẹ̀wí ayé tó bù fẹ́ gbàrú ẹ̀wí ayé là pọ́wọ́ ẹ̀gbọ̀rún là pọ̀ múmìlà bá a bá pelẹ̀ á jẹ́ bá a pé gún adáhùn bá a pèrò á kùn yúmúyúmú òpó náà wọ́n wò bí ó mú alákọ̀ọ́ni yìí ló fi wọ́n kúkú dùn bí ọrùn iṣu kì í ṣẹgbẹ́ yán àbàtà kì í ṣojúbọ odò Alapoku mo dé mo ti dá gbé sójú ewé mo ti dá yèmí sáwọn ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ ogun ó ti dọ̀rọ̀ ogun jàkadì òní ni wọ́n fi lé yín pàdé mi nìkan lọ́rùn tó igbógun dé jìbùjìbù ogbó Àjàmọ̀pè Olúmọ̀pè Àjàmọ̀pè Ilẹ̀mọ̀pè Ṣọ̀gbọ́mọ̀pè Olúkòso àyàrá aná àkàtàyẹrì iná lójú iná lẹ́nu ọ̀rẹ́ oníbàtà àkọ́kọ́ iná gorí ilé fẹ́jú kẹ̀kẹ́ àbúrò rẹ̀ àdọ́kùnrin mùlà bíi méjì láàrò òjò ṣàlójú ẹnì tí ń sìn baálé mi jọ́rú mọ́lẹ̀ lójú mi ewé lérè ọba kòkó sọ́ọ̀gì ìlàjì ọ̀làgìrì kàkà nígbẹ́nubọ̀ Ṣọ̀gbọ́n láláwọ̀ àkọ́kọ́ tó mú bẹ́ẹ́gún lójú dagula bí ẹlẹ́sẹ̀ ní àkótágìrì lọ́jọ́ ìdìbò mẹ́fọ̀. ọ̀rọ̀ ńlá kan ní lójúde ọba ọlọ́gbọ́n ni. Rotí mi. Alapoku ẹ̀rùn jẹjẹ mo gbà kó Elédùà ní tọ́jú yín o kì í ṣe èmi náà. Ọlábàtà ní mọ́dọ̀ sàn ẹ kú àtìlẹ́yìn mi ní gbogbo ìgbà. Elédùà mọ̀ ní adúpẹ́ lọ́wọ́ rẹ̀ ó rọ́pẹ́ dúró dà bó bá dé ló bá ń káwọn òbí rẹ̀ o. ó dá ìyá wa wọn bọ̀ yín jíṣẹ́ èmi àti àwọn ọ̀rẹ́ mi a tún ní òde tààrẹ mo rí yín náà. ó jẹ́ mọ́ pẹ́ wọlé. sórí àkórí àparò jáko òun ní ń bọ̀ òun Adéṣẹ́wà. ó ẹ̀lẹ́ o ẹ mọ̀ owó lẹ o ẹ̀lẹ́ Adéṣẹ́wà bóò ló ti wá rìn ẹ mọ̀ rọra o ẹ̀yin ẹ̀ṣọ́ ẹgbẹ́ ilẹ̀ ẹ dákun ẹ rọra o dẹ́ẹ̀dẹ́ o Adéṣẹ́wà
ẹ ǹlẹ́ o. Bó ló ti wá jẹ́? Ó ti mọ̀ bí kò dáyàn dúró ni. Odò ni mo pẹ́ sí, èmi àtàwọn ọ̀rẹ́ mi á lọ wẹ̀ lódò mi. Ṣé o ti rí báwọn? Kò burú, èmi rí yín náà o. Ẹ sì rí àwa. Ó dà. Àṣẹ. Bínú bí bó o. Òun ò jẹ́ bínú sórí adé. Gbogbo ẹni bá ti bínú sórí adé, àríjà àwọn alálẹ̀. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, wọ́n bínú sí mi olówó orí mi. Jẹ́ àmọ́ wọ̀ yẹ̀wù lọ. Adesewa. Rótìmí, jẹ́ a máa wọnú ààfin lọ. Ọ̀dà. Rótìmí, má dàá dúró sí ibà ìjó o. Ṣé o gbọ́? Torí àníbi tá a ṣe ń lọ o. Ẹ má ṣe ìyọnu, ó ti yé mi, mo mọ̀ pé yìí náà ṣì ń bínú sí mi ni. Àmọ́ wọ́n rán àwọn ẹ̀ṣọ́ wá sí yín, gbogbo jíjẹ àti mímu. Ìdọ̀tí ẹ̀rí. Rótìmí. Ṣé o ṣàkíyèsí nǹkan kan láàrin àwọn ọ̀rẹ́ ọmọ ọba? Ṣé o lè pé tó bá wo ṣàkójú wọn tí retí o lè pójú wọn kẹ̀mẹ́ gbójú ọmọ ọba lọ ni? Ṣọ́ọ̀ṣì iṣẹ́ ẹ̀yìn ni. Ṣẹ́wọ̀n tó lọ yìí. Ó tiẹ̀ ní kọ́nà ó dàbí pẹ́pẹ́yẹ. Báyìí oníranú. Ta ló fẹ́ fún mi lẹ́mú nù yín? Èmi náà ní ìdá yín lóhùn. Ẹ̀yin wà ẹgbẹ́ máa tẹ̀ràn ọ̀gbẹ́ wa. Máa pẹ́ o. Kábíyèsí o. Kábíyèsí. Ọ̀ṣẹ́ kábíyèsí. Ọ̀tún. Kábíyèsí. Arúgbó tí Kanneke pa ránṣẹ́ sí mi láàfin mi rí. Kábíyèsí aláìgbà àbí ẹ má bínú o bóyá ìmọ̀ ni o. Kí ni ń ta ara nù gbá rẹ̀ gan-an? Bóyá mi ò sì mọ̀. Bóyá ń ṣe làwọn baba ńlá wa kan ni wọ́n ti jẹ̀ràn rẹ̀ lówó kan bì kan tí wà ń dúnkokò mọ́ wa lórí nǹkan báyìí. Ojoojúmọ́ àfọ́ṣágò yìí mà pọ̀ jù. Àṣepa ọ̀dà àlebáhùn ọ̀tún àlàyé tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni ó ṣe fún wa ọ̀tún kó lè yí a dáadáa. Ẹ̀yin yànnàná gbogbo rẹ̀ ní ìsìn. Kábíyèsí, lóòótọ́ ewé àpẹ́ ń bẹ nínú rẹ̀ níyì. Ẹ̀yin ìlú mòye mo mọ̀ kì í yín o. Kábíyèsí, ntí Kanneke fi ránṣẹ́ sí àyí. Ntọ́mọ̀ lágbára mọ̀ ni. Ọ̀tún èwo ni hun èwo ni gbẹ. Má dẹrù gbàlúmọ̀nà káyì. Ní tí ń bá ń bẹ́ẹ̀ ní kò sọ fún wa. Ìbáwa náà ti rí àwọn ojú ni. Ṣàlàyé ní tó bá wà ń bẹ́ẹ̀ ní kò sọ fún wa jàre. Ẹ̀yin ìlú. Idà rèé o. Idà sì máa jòwèrè lórí ẹni tí ó bá mọ̀. Aṣọ pupa àti mọ̀rìwò títún bẹ lára rẹ̀ yìí. Ìyẹn túmọ̀ sí wípé mọ̀rìwò a máa bókùrè sà. Owó ẹyọ yìí, aṣọ pupa àtọ̀bẹ tí ń bẹ nínú rẹ̀ yìí. Ẹ wo, ó túmọ̀ sí wípé Kanneke fẹ́ wá kó gbogbo ọrọ̀ ajé wa nílùú ìpátá. Kanneke yóò tún wọnú ìlú wa yóò tún wá máa kó wa lẹ́rú. Bẹ́ẹ̀ni. Yóò tún wá máa kó wa lóhun èlò. Bẹ́ẹ̀ni. Bá a sọ̀rọ̀. Àbọ̀ mi rèé o kábíyèsí. Ṣé Kanneke ìwọ̀n ràn sí àánú ìlú? Nígbà tí èsè pé àtìrandíran tí á jẹ ìran tiẹ̀ lówó tán ni ọmọ wa gbà lọ́wọ́ wa ní gbogbo ìgbà ṣáá ó sì máa wọnú ìlú ìwà kọ́mọ kẹ́rù ó sì máa lọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ tèmi o ní tèmi. Kì í dé bá ní ká yẹrí. Òwe ọmọ ìyá nìyún. Àkàrà wo ń pa ló sì kápẹ́ ẹ̀kọ́ gírí kábíyèsí. Ká fi yangan dá yangan lára ní dá yangan lára. Tó bá ti bẹ̀ báyìí ní tó bá pọ̀ láàfin kan ẹja ránṣẹ́ pé ààrẹ ká sígun fún ogun èyí ìṣogun ọmọdé. Àṣìpa ń bọ́ tẹ̀ ẹ́ bọ̀. Bí Báṣọ̀run ò bá sí láyé mọ́nù Báṣọ̀run ń bẹ láàrin wa. Báṣọ̀run ń bẹ láàrin wa. Ẹ wo ẹ̀yin olóyè àtúbọ̀tán ni ká ẹ jẹ́ ká máa rò pẹ̀lú gbogbo nǹkan bá ń ṣe o. Torí láti jọ́ tí Kanneke ti ń wọnú ìlú wa ìwà tí wọ́n ń jalè bí kò mọ jalè pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kò mọ gbé nǹkan wẹ́wẹ́wẹ́ kí ẹ̀bẹ̀ bá ní wọ́n
mo sì rò pásìkò tó wá ẹ̀ ọ́fẹ́ ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bù kán gẹ̀ ní báyìí ntẹ́mi kan rò ní pé kéèkan ààrẹ o nígbà tí ìṣe pé wọ́n ti sígun kan fún Basọ̀run tí ọ̀sẹ́gun ọ̀hún rí. ẹ jẹ́ kí Basọ̀run ó sì ṣe yìí náà pápẹ́rẹ́ ọ̀bá wá kángbà náà ló tó kan ààrẹ. òun rèé o àbí. òun rèé o ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ láárí ẹnikẹ́ni ló pin ọ̀tẹ̀ o ẹ dákun ṣé kábíyèsí ti sígun fún mi mo ní mo kọ̀ òun ò ní lọ ogun yàtọ̀ sógun o ogun ààrẹ ọ̀tọ̀ ogun tèmi náà ọ̀tọ̀ ogun eléyìí èmi mo ní bí kábíyèsí bá sì pa mí láṣẹ lónìí wọ́n lọ bẹ̀ wọ́n mú lóye bí n bá sì rí mú lóye wọ́n gbókù ẹ̀ níyà yìí èmi mo sọ bẹ́ẹ̀. Àjàṣẹ́gun ló tiẹ̀ jẹ́. tí ẹ mú lóye lọ dá mú lóye lọ dá. kábíyèsí gbọ́rọ̀ ìbí ẹni ìgbàgbọ́ ọtí ẹ wò mí bàbá sóòótọ́ ọ̀rọ̀ ìtì ògèlè ló kàkín kò tó ohun àyàdá sí géètì ìdógún ààrẹ kí ni Basọ̀run ń ṣe ẹ wò mí Basọ̀run àtòkù àtàyẹ Kanneke ọ̀fẹ́ rí láàfin. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. ìyálóde ìlú bọ̀bọ̀ ń sọmọ yé mi kọ́ ní yìí tí Kanneke wá ní òní ó máa jalè lágbàlá Basọ̀run. èèwọ̀ lọ́dọ̀ ẹ̀yin ọmọ kò sí Basọ̀run lẹ́gbàá náà kábíyèsí ti sígun mo sọ̀rọ̀ kábíyèsí ti pàṣẹ. ìwọ sọmọ jagun sọ ọmọ jagun sọ. àyùnà àyùnà lọ́wọ́ ń yẹnu. ọmọ Alápòkú o ẹ̀yin ọmọ Alápòkú o ẹ̀yin ọmọ Alápòkú o kí ni bẹnu àpò wa gan. ikú ni kì í sàrùn. òkú lẹlẹjà ta. ayé ti dá kí ayé lọ kọ́ni kése lékèlékè wọn kì í ṣe yálẹ̀ olùmọ̀nà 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 wọn kì í ṣẹ́yẹ òkùnkùn àgbọ̀dì wẹ́rẹ́ ní ṣàwọ̀ ìwẹ́rẹ́ dàgbò òjì kùtùkùtù fagbárí ẹkùn mú mi ní gbàgbó oko níṣojú ògìrì ṣákọ́ ni wọ́n ṣe ń jẹṣu àmọ́dún ẹnìkan kì í pe baálé ilé kó wá jẹ mí. ariwo gbàgbà ariwo ó di ilé ọ̀tá ó di ilé olódì ó di ilé abínú ẹni ariwo gbàgbà ariwo ayé pati kò là gbóhùn ẹja ìfàyàfàlà mọ̀nẹ́jọ bí iná bá jólóko ìran màjàlá ní délé ròyìn èṣù láàlú ògiri òkò abániwọ́rọ̀ bá àrídá ẹ̀bọ̀ra burúkú ti ń jẹ́ látọ́ pa ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹrù ọ̀bẹ̀lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀ òbó ní mi ń ṣumú kẹrù òbó ní mi òní mi ń ṣumí láàárọ̀ yẹn ń ṣú fún ó ń lọ láàrin ẹ̀pà àtàrí ẹ̀rí fíye ọpẹ́lọpẹ́ gíga tẹ́bọ̀lága ìjọba pẹ́ gbẹ́gbẹ́ ajẹ́ ìjọba bá kóró lóró dáhùn ìjọ tá a bá kọ ọmọ láìpẹ́ ní wà ní ọjà wà bá ní. èṣù láàlú o. èṣù láàlú rèé ẹbọra burúkú ti ń jẹ́ látọ̀ pa. ilẹ̀ o. Alápòkú o. báwo ló sì mọ̀ pé mo ti dé àyíká rẹ. èṣù láàlú ọ ṣe kú òǹdìdò erémọdé ni ìfúnwo níbẹ̀ nínú èrò máa dìyẹ tí àwòdì òkè mi Alápòkú ò mọ̀ torí ẹ̀ gan-an ni mo ṣe bẹ́ẹ̀ gbóúnjẹ rẹ̀ lẹ̀. Alápòkú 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 bẹ́ẹ̀ ni tiẹ̀ ti rí ìdínú tí Ẹlẹ́dùmarè ó fi ó ṣe gbákejì àwa òòṣà òun ló fún ọ lágbára tó fi rí àwa òòṣà. bẹ́ẹ̀ni ọkàlì. ó torí ẹ̀ náà mo ṣe ṣe ẹbọ rẹ kalẹ̀ oúnjẹ rẹ rèé. Alápòkú Alápòkú. ọkùnrin ló ń ké sí. ó kúkú ti mọ̀. ipe tí n bá ti délé rẹ tí n bá ti délé rẹ báyìí ebi ìpa mi. Alápòkú
ebi kì í pè mí lóru ẹ̀wọ̀n ni n ó jẹ ọ bẹ́ẹ̀ ni tó bá pè mí lọ́sàn-án n ó jẹ ọ Alapoku. Ebi kì í pagún dọjú alẹ́ ó káre èyí tí mo ṣe yìí ẹgbẹ́ ayé o ẹgbà síkà wáṣẹ́ ẹgbẹ́ ọ̀run o ẹgbà síkà wáṣẹ́ ẹgbà níbi tójúmọ́ rere ti ń mọ́ kó dòdì ọ̀run làkànlẹ̀ gàràgà ẹ̀yin ọmọ Alapoku o ẹ̀yin ọmọ Alapoku o bàbá ẹ̀yin ọmọ Alapoku o kí ni ń bẹ nínú àpò wa gan. ikú ni ìṣàrùn. òkú lẹ́lẹ́gẹ́ ta. ayélujára kò sí lórí àtẹ. ó ṣèwọ̀ Alapoku rèé èmi Arinaja arẹ́tùyọ̀ ògùn iná ni mí wọn ò mójú ẹnikẹ́ni ọ̀gbàrá ni mí wọn ò mójú òmùwẹ̀ afẹ́fẹ́ ńlá ni mí wọn ò mójú kíkíkí inú igbó bẹ́kùn bá jí àfìlà fọ́ọ̀là bírúmọlẹ̀ bá jí àfìlà fọ́ọ̀ṣà èmi Alapoku tẹ́ ẹ ná lọ́jà tẹ́ ẹ rí lọ́jà tẹ́ ẹ ná lọ́jà tẹ́ ẹ lè ná tó torí pé mo wọ́n ni ọjọ́ ẹ̀rọ ni wọ́n ránṣẹ́ pòjèrè ọjọ́ ìjà ni wọ́n ránṣẹ́ pàṣábárì ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pológun kó wá bá wọn fojú dígun mo lọ́lọ́gùn ni mí wọn ò kì í ṣológun wọ́n ní tí n kóògùn tí mo ní wá kí n wá fi kojú ogun mo tún lọ́lọ́gùn ni mí wọn ò kì í ṣológun wọ́n ní tológun là fi kojú ogun tó bá fẹ́ fogun gbógun lọ́wọ́ ológun èyí tó fò ogun kógun jọ. Alapoku ọkùnrin gbẹ̀gbọ̀n tìrì oníbìdéjà káàdì ọkùnrin wà ọkùnrin wò ọkùnrin wà wówó lóòkù ọbẹ̀ o. ẹ̀sẹ̀ kan tẹ̀rín ẹ̀sẹ̀ kan ní tológun bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mọ̀kún alágbálúgbò ọba omi bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mọ̀sà sẹ́yìn òjì ọlọ́bẹ̀ bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mọ̀ mi ṣe bẹ́yìn ń gbóhùn ààrẹ ń gbóhùn ààrẹ èmi ààrẹ dé ẹwẹ́ mi sọ èsì ní gbàkú ọtí kú ọmọ àṣebí ni kẹ́ ẹ jẹ́ kó kúkú àṣebí a rí lọ́kùnrin ọ̀jọ́ ni lójú èmi làgbàrá òjò kì í bá ní ìjà kí kójúde bàbá wọn lọ ṣé kúnlẹ̀ mú múná ọ̀rẹ́ àtúntò ṣe fà lẹ́yìn wọn ọ̀pàrún akédúró ń bá ọ èmi lọmọ ọlọ́rẹ́ ọmọ náà mi ọ̀rẹ́ mi ò ṣe é múná mọ́ ìyá àjẹ́ ló kún lẹ́yìn yóò ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin ọmọ wípé ọmọ dájẹ́ fi ilẹ̀ ó lè pa iná ọmọ jẹ ni èmi ò ṣe é fọba mú bẹ́ẹ̀ ni mo ṣe é fọ̀rọ̀ ọjà bí. aya mi ò rí àwọn ọmọ gbọ́ ó sì gbọ́ àgàdá rẹ̀ ọmọ ilé kájàkájọ́ mo ní ọlọ́dún ló kùn ní ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ọmọ fún ọ̀nà ọmọ mọ̀ rí ọ̀ ṣé kò sí oníkọ̀ wá sí mi àwọn àgbọ̀ bí olúgbò tìrìgbò ó gbò bí olúgbò tìrìgbò. lògbólògbó mi làálà sí ẹ̀ ń pọn mi àbí ọ̀gbádùn bí ẹ̀ bá rú kò ní í nísinmi yóò kù díẹ̀ ká hàn yọpin lójú. yóò kù díẹ̀ kí ahọ́n yọpin nínú ojú ahọ́n ò ní lè yọpin nínú ojú yóò mọ kù díẹ̀ ni yóò kù díẹ̀ kí ìka wọ ìwé ẹtu ìka ò ní lè wọ ìwé ẹtu yóò mọ kù díẹ̀ ni. àjàsá yóò kù díẹ̀ ká yé orí ọmọ ayé ò ní rí ọmọ yóò mọ kù díẹ̀ ni. bẹ́ẹ̀ ni. Akorede orílẹ̀ nìyẹn àborí gbogbo ẹkùn ọbí kọkọ ìjàláyà ààrẹ ṣìṣì làwọn tó bọ̀rọ̀ rẹ̀ lẹ́rù abisokoto pọ́sù mẹ́fà nílé alọ́rọ̀ ògùdọ̀ rẹ̀ tìmí sokoto ògùdọ̀ sánù ààrẹ
ọ̀wọ́ ni kẹ́rẹ́kẹ́rẹ́. ọmọ ikú bàbá yẹ̀yẹ̀. ẹkùn ní pẹ́rẹ́ tí ẹkùn. ìlú ọmọ kú ayé. ògbó àtọ́. ọmọ ọ̀rọ̀ lọ́jà o. ṣé pàmọ́lẹ̀. ọmọ ọ̀rọ̀ tó ń wo ògbógbó. ẹkùn ní pẹ́rẹ́ tí ẹ̀kọ́ mọ̀ wọ. ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀. kárí. èyí tó gbóhùn tó gbófèé. ọmọ ṣíṣe ń rojú. bẹ́ẹ̀ la rí ṣe bẹ̀bẹ̀. ó débẹ̀ tó dáa pọn. iwájú ló ṣe é lọ. ẹ̀yìn ò ṣe padà sí. ọmọ yẹ kútú yẹ kẹ̀tẹ̀ kílẹ̀ alárẹ̀ mọ́ bàjẹ́. bílẹ̀ alárẹ̀ bá bàjẹ́ ó yẹ kí lọ́ọ́ máa wó fẹ́ jẹ. ààrẹ. ọ̀tọ̀ ni àwa lọmọ yẹ̀kútú yẹ kẹ̀tẹ̀ kílẹ̀ alárẹ̀ mọ́ bàjẹ́. bílẹ̀ alárẹ̀ bá bàjẹ́ kí lọ́ọ́ máa wó fẹ́ jẹ. ẹ̀kú tọ̀nà. ẹni mọ̀nà nítọ́. àmọ́ màrí yín. bẹ́ẹ̀ ni ń gbé mi ròde awo ni bí mo ṣe gbóhùn yín pẹ̀ wá ń yẹ̀wò nu ṣé ẹ sì mọ̀ pé kò sẹ́nìkan tí kọjá wájú ilé ọba tí ò gbúdọ̀ kọ́ba ìyún ni mo ní pé ìwà kì í. ẹnìkan mọ̀ kọjá àgbàrá òjò ní kọjá níwájú ilé ọba tí èkó ọba ìwé tí ìsàgbàrá òjò ọ̀kàrẹ̀ ọ̀dà mo dúpẹ́ lọ́ọ̀ rẹ̀ lílọ́tọ̀ wà lọ́ọ̀ wá nílọ̀ lọ ẹja tí ò délé omi òní lọ́ ń lọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálẹ̀ odò ojú kì í ségi òréré gbólógí ní báyìí ladìẹ tó kó ìmọ̀ bọ̀ bọ́ bá ti ń ta yọ́ ọmọ jó bọ́ bá ń lù yọ́ ọmọ dún àwọn bàbá wa mọ́nímọ́ní àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn wọ́n ní ojú ẹ mọ́kàn kì í ṣe òpó orí àfèrèmọ̀jò kì í ṣe sà. ọlọ́lá. mo jáyé mo jẹ́ gbèjègbèjọ gbẹ̀rìndínlógún ọwọ́ fà. ẹni ọba ní okú yóò síwájú. a rí bẹ́ẹ̀ a ṣe bẹ́ẹ̀. ọ̀rọ̀ bí ẹkún òní wá wò kó. ọwọ́ ni labalábá ò fi járe wọ̀gbọ́. àwùṣẹ. ọwọ́ ni ọwọ́ tẹ́ rí èké jagun ẹnu kọ́mọ́ bọ̀ o. ìyá mọ̀ pé kì í jagun ìyá mọ̀ pé kọ́mọ́ padà wálé. ọ̀kàrẹ̀ ọ̀dà. mayún rẹ̀ mo bọ̀ yí rẹ̀ rẹ̀ mo yún rẹ̀ mo bọ̀ yí rẹ̀ olókòṣe òkú mọ́ o nílẹ̀ yọ mo yún rẹ̀ mo bọ̀ yí rẹ̀. ẹ̀yin ìlú máa fàgbọ́njà ẹ̀yin ìlú máa fàgbọ́njà. ààrẹ o. mọ̀ jáyé. ààrẹ oríkì ọ̀wọ́n. mọ̀ jáyé. ẹni tó o bá kíkọ́ máa tara jẹ́ o. ààrẹ tó gbìgbàdo òjò sọmọ lẹ́kùlé ìgbàdo gbú ẹ lẹ́kùlé ò gbọ́dọ̀ yá. ààrẹ agadagudu. mọ̀ jáyé. sanga bẹ̀gún ìjàláyà alẹ́mọ̀ rẹ̀rẹ̀rẹ̀ bí eégún bí ọ̀bánijà tójú ti mú ní fífọ́ ṣẹṣẹṣẹ. adàpẹ̀ àjẹ́ ààrẹ tèmi ń pè wọ́n mọ́ ń dífá ni bí fún àwọn bá fọre bá ààrẹ mi ọba fọre ńkọ́ èmi ààrẹ tí ń lò fún aládìẹ sí tí mo fi gbòdì di ẹni lọ́wọ́ ẹ wọn èmi ò jí n ò sì rà n ò sì bùnmi oní nǹkan òpè ń gbà àgbákò lárí ẹ ṣe mo rí yín báyìí ṣé wàá rí àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rọ̀ ọlé àìsàn ń ta ọ̀rọ̀ dúró àìsàn ń jókòó bẹ́ẹ̀ lọ̀rọ̀ jókòó àìsàn ń dùn ẹ bá bọ̀. kẹ́mi ọ̀rẹ́ ogun o kẹ́ ẹ ṣe pẹ́pẹ́ kábíyèsí wa ọba adékiwọ́ ọ̀tẹ̀bọlẹ̀ ti ìlú kọ́ọ̀lájé ọba adébíntán ló rán wa wá ó ní ká kí yín ká ṣe yín pẹ̀lẹ́ ká ṣàdúrà fún yín gan wípé ẹ gbó ẹ tọ́ ẹ ní káwéré kéké bí awọ gángan ẹ ní tẹ̀ bí ọ̀pá àlù ẹ̀rù wọn rán wa pé ká wá tilétilé àbí. bẹ́ẹ̀ni bàbá ààrẹ kọ́ọ̀lájé bí ọba bòmíì yóò mọ̀jú yín ṣe o ẹyẹ ìfò kó forí sọgi ẹ̀ ní forí sọgi wọ́n ní ká sọ fún pé ìkọ́ bala ìkọ́ mejò wọ́n ní àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yún ẹnu wọ́n ní ẹ̀ máa lọ ogun ẹ̀ sì máa bọ̀ gbogbo ọmọ táka yín bá wa kó wọnú epo ní ọmọ kó jáde
gbogbo ọmọ tẹ́ ẹ bá kó lọ sójú ogun lẹ́ẹ̀mọ́ kó bọ̀ ẹ sì máa jàjàṣẹ́gun àjàṣẹ́tẹ̀ wọ́n ní ká kí yín o wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́ o wọ́n ní ẹ̀bùn kékeré kẹ́ ẹ bá wọn fọwọ́ bà kẹ́ ẹ mọ́ lò kéré o. ọkàrẹ ọkọ mi o ṣé o yóò dáa fún ọ o ẹ lẹ́ o ẹ káre o ẹ lẹ́ ẹ káre láyé o ẹ ṣé o mo dúpẹ́ o rọra o ẹ rọra gbé o ẹ bá ń kí kábíyèsí àtò lórí o ẹ gbé o ẹ gbé jẹ́jẹ́ o ẹ káre láyé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ó dàbọ̀ o ọkọ mi lẹ́ o ọmọọlá ẹ bẹ̀rẹ̀ jẹ́ ń bẹ́ ń wo ẹ káre láyé ẹ lẹ́ o ọkàrẹ ọkọ mi o ọmọ dáadáa ọjà rẹ la ríra o ilédùn ọ̀hún sì ṣe ń lọ́ọ̀rì ara yín káre ọkọ mi. mo kọ́lé ọlọ́rọ̀ ọba mi wí mo kọ́lé ajẹ́rò ọba mi bọ̀ mo kọ́lé ọlọ́rọ̀ àgbàgà mo kọ́ wọn gbọ́dọ̀ àjọ kaná ni mo ní kí lọ nílé. ìdúró sí. ẹ̀yin kan lọ bẹ́ẹ̀ méjìlá ìgbára yín. bàbá ẹ dẹ́kun àní kankan lè bẹ́ẹ̀ bá pa mí n ò lè rọrùn wọn ò ní kankan ní nǹkan lọ́rùn. kúláàsì kan ni kò rọrùn. bíbí tí wọ́n àti bí àti ní ọlọ́mọlẹ́ ẹ̀yẹ ó yà wọnú ìyẹ̀wò yìí gbogbo tó bá kó bẹ́ẹ̀ máa kó bọ́ta. èyí tó bá bí ìyá alájà rẹ̀ mo ti dé o ìkọlẹ̀ ẹrú ìkọ̀tọ̀mọ. ẹgbẹ̀mí wọn ọ̀kẹ́rẹ́ táyìnbọn táyìnbọn àti wá àìrọ́ ní sọ́nà kámọ́dà mi àwọ̀ èmi mo yìnbọn ìwọ tani mo ti gbọ́dọ̀ rẹ̀ mo ti gbọ́ pọ̀ tí wọ̀ yà yín wọ́n wọ̀ kẹ́kọ̀ọ́ wọlé wọ́n wá bọ̀ ọjà ọ́ wọ́n sì wá bọ̀ bá wàhálà mo kàn fẹ́ kọ́ ọjọ́ orí rẹ̀ kọ́ ọjọ́ lébi lọ́wọ́ kí n má gbé lọ ni. ilé ni wọ́n tẹ ikú ọ̀gbọ̀dọ̀ palẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ajé ọ̀gbọ̀dọ̀ bùnmi àárọ̀ bíbí bá ń jẹ́ níṣẹ́ ni wọ́n dọ̀lẹ́ ayọ̀ àtọ̀lẹ̀ dọ́lẹ̀ ntàbẹ́ àríkísẹ́ kí kọ́kọ́sẹ́ ẹ̀rẹ́ ẹgbẹ́ fojú di náà ìwé dẹ́rù ọ̀gbẹ̀rí fojú da yé ọba yé lọ omi Kanneke wọ́n bá fojú di ní òní lọ́ba yé lọ ọjọ́ orí rẹ̀ kí n má gbé lọ fún ọ. àwọn gbèsè òde ẹni ẹsẹ̀ lọ́wọ́ látìlẹ̀ olómọ àwúyẹ kẹlẹkẹlẹ ọmọdé ọgbẹdẹmídẹ ikúpẹ ìyá ọpẹ ọpọlọ ìrẹdẹ kàlàkìní ńlọjọ ẹyẹ ajá ìbáni ìmúlẹ kópa ńlọmọ ilé bẹ́ẹ̀. mo ní pàṣẹ náà bí yìí. epo ẹ̀rọ gẹ̀dẹ̀ rọ omi ẹ̀rọ gẹ̀dẹ̀ rọ ayé tí mo wá wọn ò tí ì jẹ tán téèyàn bá ní mọ̀jẹ̀ owó àmọ́ owó lóluwa rẹ̀ bíbí a máa bì lóluwa ẹ̀ lọ́rùn àjáfọ́rí kúkú ọ̀dẹ̀ bí apàyàpàyà pẹ́pẹ́ ìlú mọ̀ fẹ́ni sọ́dún lóko báyìí pé àgbàlagbà àtọ́mí ara rẹ̀ àtẹ̀jẹ́ ara rẹ̀ gbogbo tí ń sílá rẹ̀ pátápátá ó bẹ̀rẹ̀ sí ní níọ́lá kọ́mọ níọ́lá olórí burúkú. irọ́ ló pa àwọn gbèsè. kò ní yẹ ọ bẹ́ẹ̀ mọ̀ sọ fún ọ ilẹ̀. irọ́ ogun ní kọ́lé náà ṣèpẹ̀lẹ́ ní kọ́lé ẹ̀jẹ̀ àwọn ìyá mi ní fọwọ́ pátá kọ́lé omi ní wọlé ẹ̀jẹ̀ apàjùbà ní bẹ́lẹ̀ àpàrọ̀ jẹ́ ẹ̀wọ̀n mi ẹ̀fílẹ̀ ọmọkùnrin bá mi ṣeré ogun ẹ̀fẹ̀ dóògùn o. níwọ̀ náà níwọ̀ náà níwọ̀ yìí kọ́mi ẹ̀kẹ́nu ẹ̀ iṣẹ́ mi ní ẹ má fi bí mi iṣẹ́ mi ní ẹnìkan kì í fi bí iṣẹ́ mi ní ẹnìkan gbọ́dọ̀ fi bí tó bá pagúnjẹ yẹ tí ó pàdé jẹ ẹsùn wákùn níwọ̀n níwà wọ̀ mí n ò láyé àti bọ́ ọjọ́ kankan lórí rẹ̀ fún mi kí n máa gbé lọ. ìrọ̀lọ́pàá àwọn gbèsè òde ẹni ẹsẹ̀ ńlọwọ́ láti rẹ̀ olóbò àwúyẹ akẹ́kẹ́kẹ́ gbọdọ̀ ọ̀rọ̀ kẹlẹ́kẹ́ èṣù pa ìyá ọ̀pẹ ikú pẹlẹ ẹ̀dẹ́dẹ́ ilẹ̀. sọ́tà àbí ọ̀tá sílẹ̀ mọ́ nǹkan tí wọ́n ń pè bọ́ ni ìwọ fẹ́ kọjú ìbọn sẹ́yìn. ẹ̀fọ́ ńláka yóò ti mọ́lẹ̀. bọ́ bá dán ọlọ́run kí n kú bẹ́ẹ̀ mo sọ fún ọ. kókó lódò tí ń rú mílímì. nílẹ̀ ni mo pè. ọ̀tàn ọ̀rọ̀ ní pé ńgbà tó kọjú ẹ̀ sí ni ó dáhùn sókè ìwọ tún kọ́ wa orí rẹ̀ ọ̀gá. ìlọ́run nípa wù ìlọ́run nípa wù. ẹtúmẹ̀yìn àwọn ẹlọ́ ọwọ́ mi ọ̀tún mi ò yẹ ọlọ́wọ́ ẹ̀tẹ̀ ní ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ọwọ́ mi òsì mi ò ní ọlọ́wọ́ ẹ̀tẹ̀ ní ẹ̀rín bá ilé agbára arígbòdò lánàá ojú ọlẹ́ ẹlẹ́nìkàdé mi. tí wọn ò kọ́ lé yín ni sọ́ọ̀mù ká gbàlagbà ni mí ni mo dáná ẹgbà mi wájú Kanneke àgọ́ orí ẹ̀ burú ni Kanneke. ọjọ́
ṣe ní ó ṣe kejì nítorí kí ni ìwọ ní kúkọ tẹ. àwọn bàbá rẹ ó lulẹ̀ ìran ní ìran rẹ gbogbo ọmọ lulẹ̀ lẹ́mọ̀ tó wọ̀. olùkọ́ gbọ́dọ̀ nugbó alamọ́kàn lórúkọ tó àpò àwọn wíbẹ̀ kórógbà ló máa tẹ̀lé bẹ̀ kíjokíjo ó yá ilẹ̀ ilẹ̀ bẹ́ẹ̀. ó lọ dẹ̀ ilẹ̀. orí rẹ ò dáa. èmi mọ̀ ní èmi ilẹ̀ ni mo tẹ̀ ikú ọ̀gbọ́dọ̀ palẹ̀ bàbá pagó jẹyẹ tí ó panijẹ àsìwákù níwọ̀n wò mí mo gbójú mo láyà mo sì dáńtọ́ ajáfúnikú tó lọ́dẹ àfàyàkà ẹjọ́ láyé ó yẹ bá gbó ilẹ̀ kọ́mọ ní ọ̀la kò ní dáa fún ọ. ìwọ inú mi bí ọdún ìṣẹ́gun pẹ̀lú ẹ̀dọ̀ funfun ìwọ̀pá mi ìṣẹ́gun pọ̀ ọ̀pá adéhùn fọlá ìjọ mi ikú ò gbọ́dọ̀ parí ò gbọ́dọ̀ gbẹ́dìde ìkọ́ríta mẹ́ta wọn sọ́lọ́ ayé gbogbo ọ̀nà wọn pàṣẹ dà ilé. Kanneke o ìwọ sábà mi lọ́wọ́ ọ̀dà wọ́n mi wò bàjẹ́ bá gbogbo ọdún láyé ẹ̀rọ ogun níṣẹ́ o èmi náà ni wọ́n padà mú ọ èmi náà ni wọ́n padà pa ọ́ wọ́n sì di orí rẹ̀ wọ́n gbé lọ sáàfin bẹ́ẹ̀ ni káì Kanneke súnjọ ọkùn rẹ̀ síwájú wọ́n mú ọ bẹ́ẹ̀ mọ́ sọ fún ọ. ẹ̀yin ẹ̀ṣọ́ yìí. sọ́tẹ́ àpẹ́. gbogbo ọmọ tákà bá kó wọnú epo náà ní kó dé. ẹ̀yin ìlú ọlọ́rọ̀ èmi Kanneke mọ́kànlé ọlọ́rọ̀ ẹnìkan ọba mi wí mọ́kànlé ajẹ́rò ẹnìkan ọba mi jà mọ́kànlé ọwọ́ ìràgbọ́gà gbẹ́lù kalẹ̀ ní oúnjẹ mo ní mo fẹ́ kó yín ẹ̀kọ́ ìrọ̀lẹ́pà èmi ò kọ yín tẹrútẹrú tó oògùn èmi ò kọ ọjà ní tẹnumọ́lò àkọ́kọ́ ìṣiṣẹ́ ní mídìí bàbá ọmọdé èmi lọ gbọ́lọ́gbọ́ ọ̀nà títí bá gbé ìjà níbi igi ńlá ni mídìí nìkan ṣe gbọ́ èmi ní gbàgbọ́ tí gbàgbọ́ lọ́wọ́ ní gbogbo ọ̀dọ̀ dé tí gbọ́dọ̀ lọ́wọ́ lọ́dọ̀ kẹ́ńdé. ọ̀fọ̀gàn yín balẹ̀ òsìkú èyí tá a lọ yìí ẹ̀sùn fẹ́ tẹ̀ ìmàlẹ́ fàáfàá ni. irọ́ ni wọ́n pa ìta lórí ní kò lè dán mi balùwẹ̀ lórí kò lè dọ́dọ̀ òjò lọ́rọ́ lẹ́múgí òjò làṣẹ ìtànbúlẹ̀ ọjọ́ tó kéré bá sùn púpọ̀ jò ọjọ́ náà lòjò rọ̀ ẹ̀yẹ sọ yìí ẹ fọkàn yín balẹ̀ èmi ní kó wọn. ìtura múlìjà ẹ̀kú èmi ò kó yín bọ́bá yín bá jáde àyíǹde tadétadé èmi mọ̀ wíbẹ̀ ẹ̀yẹ sọ yìí ó yá máa wọnú gbó lọ ẹni sọ. ẹ kú ogun àjàyè yọmọ ojú oṣù kábíyèsí ní ká kí yín o wọn láwọn mọ rírì gbogbo ń tẹ̀ ṣe wọn nítorí ròyìn ń bá wọn láàfin gbogbo gudugudu méje yàyà mẹ́fà gbogbo bẹ́ẹ̀ ṣe ń fọ̀ tó dà tẹ́ǹfò sí dà wọ́n ní gbogbo ẹ̀ làwọn gbọ́ wọ́n ní bárọ̀ ni ọ̀bá wa ti wálé Oníkòyí ò tí gbọ́dọ̀ sí i. bẹ́ẹ̀ni. tó túmọ̀ sí pé kẹ́ ẹ mọ́ tí kò bọ̀dà jà pé àtúnramú báyìí ní jẹ́ pé àtúntúnramú ni o pé ẹ gbọ́dọ̀ rí Kanneke ẹ gbọ́dọ̀ rí mú wá wọ́n ní ká sọ fún yín pé tẹ́ ẹ bá ti sinmi díẹ̀ ẹ tún lọ. bẹ́ẹ̀ni ẹ sì kí yín pẹ̀lú gbogbo àwọn ọmọ tí wọ́n bógun lọ àní rírú ẹ̀ mọ́. Báṣọ̀run Agbóyè èmi náà kí ọ kábíyèsí ní ká kí ọ dáadáa pé o kú ọmọ ṣe agbúrò bó o ṣe ń pa lógúnlógún tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. agbúrò àmọ́ ṣé a rí i pé igi téèyàn bá fojú rẹ̀ náà gbà mí a máa gbé ní ṣubú. ìtumọ̀. ó fi tirú àwa yìí ṣe ó kà wá lọ́mọdé bẹ́ẹ̀ ni àwa náà ní níta lè fún ọ níta gbàlagbà fi ń jẹ̀kọ́ abẹ́ ewé ló wà àbọ̀ rò pé lásán ni wọ́n ń pè mí àṣìpa ni àṣìpa ní àgbòrògùn alẹ́ sì wọ́jọ olóṣọmọdé gbàgbọ́ lọ́wọ́ ọmọ ojó obì ti kú aláyàwó wọ̀ pa. àṣìpa mi ní ilé tán. ó tiẹ̀ ti dá a báwo ṣé bí wọ́n múra ogun mi. bẹ́ẹ̀ni mi ò ní í bá a lọ. mọ́mọ́ àṣìpa èmi lọ́mọ bá sọ̀rọ̀. èmi náà ni mò ń sọ̀rọ̀ àṣìpa mọ́ra wá. ìwọ sọ fún mi pé ó fẹ́ mi lóògùn èmi àdìfọ̀ onígbò rágbèjì kánákáná orí oró
àlùjọ̀nù èèyàn tí bọ́ọ̀sì alájọṣepọ̀ ìwọ. Báṣọ̀run ẹgbẹ́ rẹ̀ lẹ́gbẹ́ ni làágúyò ewùrà tẹ̀lé. Ìyálóde ẹ kìlọ̀ fún ọ wọ́n bójú rẹ̀ jẹ́ o wọ́n bójú rẹ̀ jẹ́ o èmi tó jẹ́ pé ńgbà mo dójú ogun mo fọ wàhálà gan. gbogbo ọmọ ogun Kanneke mọ pàdánù ẹ̀jẹ̀ ń sàn lọ́lọ́tún sàn lọ́lọ́sì báyìí ìgbà ọmọ bá Kanneke mú mo jọ mọ̀ pé ẹran tá a bá fà tọkọ tí ọjà náà ń pè ná mọ̀ mo bá Kanneke fa wàhálà nínú gbogbo ẹ̀mí tí ń bẹ lára rẹ̀ mo fa gbogbo ẹyọ kan tó kù kọ́ bọ́ báyìí ó sì parẹ́ nù mo wá filẹ̀ á sì pa dákun torí Ọlọ́run kí n mọ gbà lọ́wọ́ rẹ gangan kò yé mi tó jẹ́ pé bí n bá sọ̀rọ̀ láàfin ọmọ ta kò mí ni kí ló dé. kò rí bá ó sá ọmọ pé èmi rẹ bí orógùn ọkà ni sórí mọ̀ gbọ́ eléyìí tó ń lọ yìí àjàṣẹ́tẹ̀ lọ́ọ́ ṣe àjàṣẹ́gun àjàkẹ́rù wálé ó sì mú Kanneke wálé. bẹ́ẹ̀ bá jẹ́ àwọn wà lé àmọ̀ fàdúrà ràn lọ́wọ́. ẹ tẹ fàlàrẹ mi o. ẹ wò mí o èké ní pẹ̀lú o èpè ní pole o ilẹ̀ dídà ní pọ̀ rẹ o alájọbí ló pààyè kẹni tó súnmọ́ ni tó ń dání o. ẹ wọ́n lè dá wọ́n lè dá. ẹ má jẹ́ ńlá ìfi yín o. Báṣọ̀run. ẹ bẹ́ẹ̀ ni. àṣìpà sí ẹlẹ́mi méjì ni mo ní yóò pé méjì. ó pé mẹ́rin. ẹ ń fèmí yín tayọ wájú mi. mo ní ọmọ tẹ fàlàrà mi àbókù nǹkan mi. ó dáa a ti gbọ́. Ìyálóde ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ báyìí. ń gbọ́ ó dàbí pé yìí nílà káyìí. mo létí ọ̀rọ̀ ń tèmi. bẹ́ẹ̀ bá dà ẹ bá ń sọ fún kábíyèsí pé àgbá ètò tí wọ́n fún mi ó ti ta o. wọ́n ń ṣètò mi lọ́wọ́. wọ́n ń ṣètò mi. ó tán àgbá ètò tán. àgbá ètò tán. àgbá òye. àṣìpa ẹ dákun kí n mọ̀ràn lọ́wọ́ àṣìpa tí n fa àṣìpa lọ́wọ́ báyìí tí ò jẹ́ kí n fẹ̀dọ̀ lérò òrò báyìí. ọ̀dà àkúkú mọ́ o bóyá iná lẹ́ ń paradà tẹ́ ń di Kanneke ó wá jẹ́ yín o kò jẹ́ yín o èmi má pọ́wọ́ mi ó padà tẹ Kanneke tí ń sì mú wá sáàfin tójú ó padà ti gbogbo yín ẹ̀yin kìíní burúkú rádaràdà ọlọ́tẹ̀ burúkú yìí. kọ́dà. olórí kábíyèsí Adesewa èmi mú ní ẹyọjú sí mi mú yẹ̀wò ń gbé torí gbogbo wa náà la mọ̀ pé ọ̀rọ̀ tó bá gbà ọ̀sán ẹnìkan kì í fàájì sọ. gẹ́gẹ́ bí awuyewuye òkìkí tí ń kàn káàkiri nípa àgbéyàwó Adesewa ọmọ wa àti Rótìmí ọmọ Ìyálóde òun ṣe ránṣẹ́ sí yín. olórí ọmọ nípa iṣẹ́ àti àṣà tó dìrọ̀ mọ́ ìgbéyàwó ọmọ ọba láàrin ìlú wa yìí o. àwọn ìdílé Rótìmí wọ́n ti gbé ìgbésẹ̀ tó tó àti tó yẹ wọ́n ti ṣojúṣe wọn. àwa ló wá kù sí lọ́wọ́ ká ṣojúṣe wa gẹ́gẹ́ bí òbí Adesewa. kábíyèsí yóò dà fún ẹ mọ̀ ni mo gba ẹni lọ́wọ́ yín kéègì. ti ń gé náà tẹ́lẹ̀. èmi náà gbogbo ètò tó yẹ kí n ṣe pẹ̀lú ìyá àṣà gbogbo ẹ̀ pátá èmi náà ti ṣe àmọ́ Elédùà ní ẹnu yín ní ó ti kọ́kọ́ bóde ni gbogbo ètò dẹ̀ ti ń tò bẹ́ẹ̀ ni. ọ̀kàrẹ̀ Adesewa àbótúkù nǹkan ni Adesewa má sọ fún mi pé wọn fẹ́ Rótìmí mọ́ òun. kábíyèsí kò tó yẹn. òun náà ní sọ. àyà mi kára wà fún gbogbo èmi náà àyà mi ti kó òkè. kò lè tó yẹn ṣé ẹ rí ìfẹ́ mi àti Rótìmí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ogun Elédùà òun ló gbé àwa méjèèjì pàdé. kábíyèsí ẹ ṣeun gan mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àti olórí fún ìkẹ́ àti ìgẹ̀ tí ẹ fi fún mi látìgbà tí mo ti wà ní píníṣín títí tí mo fi wá fi di ẹni tó fẹ́ di ẹni ọkùnrin báyìí ẹ ṣeun gan mo dúpẹ́. inú mi tí wàá dùn wípé Ọlọ́run tí wàá ṣe ó jẹ́ kí ẹ̀yin méjèèjì kí ẹ fẹ́ péjú ṣe ìgbéyàwó mi. Elédùà ni. nǹkan kan tí mo wá ní òkú ni pé kábíyèsí ọjọ́ wo lẹ̀ ń yọ̀ǹda mi kí n lọ ná ọjà nítorí ìgbéyàwó tó ń bọ̀ yìí. ìmọ̀dún ọmọ ẹlẹ́rìí wọn sọ ọmọ bẹ́ẹ̀ nìkan ṣòro àwọn ẹlẹ́rìí nìkan ọjọ́ bọ̀rọ̀ àwọn akẹ́nìkan gbà orí asán lọ́jà sí. èmi náà mọ̀ ìpè ó yẹ kọ́ ọ nájà ìpè òṣètọ́tọ́ lọ lé ọkọ wò mí. èmi mọ dá o tí mo fẹ́ ìyá rẹ tó rẹwà tó tó báyìí tó ibi ọmọ tí ń gbọ́ràn sí yàn lẹ́nu ọmọ ò gbọ́ràn sí yàn lẹ́nu. títí bá ti parí ìpàdé pẹ̀lú àwọn olóyè mi òun ni kò kàn sí mi gbogbo owó tó lò pátápátá yóò tó lọ́wọ́. ẹ ṣeun bá lè bí wọ́n dúpẹ́.
láti ṣe. kábíyèsí o. kábíyèsí o. ọba ń kí yín. kábíyèsí o. ọba ń kí yín. kábíyèsí o. ọba ń kí yín. mo ké pẹ́ o. olórí. ẹ̀yin ìlú mòye. kábíyèsí. inú yín ó dùn ayọ̀ yín ó kún. ẹni báláyé fọwọ́ tì. agara ìdílédùn agara ò ní dá. àṣẹ kábíyèsí. bébí ẹ̀yin náà mọ̀ nípa pọ̀pọ̀ ṣìṣì ìgbéyàwó ọmọ mi Adéṣẹwà tí ń lọ láàrin ìlú. ẹ wò mí bí ìlú kan bá ń tòrò bí olórí kan bá mọ̀ ọ́ ṣe ìlú ní bẹ́lẹ́yìn rẹ o ẹ̀yin lẹ́sìn bẹ́lẹ́yìn tèmi tó fi ń pè mí lálẹ́ ìbá mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí tilé tó kú ọ gbọ́ pé mo ṣe tá àti fọmọ mi fọ́kọ ẹ bá mi sọ fún gbogbo lọ́balọ́ba tí ń bẹ ní ìletò tí ìletò àtàwọn baálẹ̀ pẹ̀lú pé wọ́n fọmọ mi fọ́kọ ẹ gbọ́ èyí tó wá jẹmọ́ ti Ọọ̀ni ìrìṣà àti Aláàfin ẹ fèyí òun lẹ̀ fún mi. ẹ wò ó ṣe é rí ibi tẹ́ ẹ̀ rán wa dé á jẹ́sẹ̀ ògàn kọjá abẹ kódà gbogbo pọ̀pọ̀ sísí ti ń lọ láàrin ìlú ẹ̀yin ẹ fèyí òun lẹ̀. kábíyèsí o àwa náà ò sinmi. bẹ́ẹ̀ni. kódà ẹnu pọ̀pọ̀ sísí bí ìjọ náà ṣe dùn tí ó lárin nílé mi ìyálòde wà á sí mi á ti jẹ́ kọjá bí ẹran wa pàápàá. bẹ́ẹ̀ ṣe ń gbáradì èmi gan gúdúgúdú mi ò fìgbà kan túra ní. bẹ́ẹ̀ni. ẹ wò ó sẹ́ẹ̀rí lórí ìgbéyàwó yìí n ò ṣe kan rí n ò jòdọ́jà mo fẹ́ fi ṣe bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀rí gbogbo àwọn ìyálóde kan wà lárọ̀ọ́wọ́tó nílùú wa yìí káàkiri àti ìyálọ́jà mo ti ní wọ́n lọ bá ń sọ fún gbogbo wọn sẹ́ẹ̀rí àwọn ìyálọ́jà àtàwọn tó ń ṣe ìyálọ́jà lé lórí mo fẹ́ gbàlejò gbogbo wọn lọ́jọ́ náà lọ bẹ́ẹ̀ ni kábíyèsí. ẹ̀yin kábíyèsí gbogbo àwọn ìgànmọdé ìlú wa yìí àti ìlú òdì kejì a sọ fún gbogbo wọn ẹran tá a lò jọ náà ẹran ọ̀gbẹ́ni ó sì láwọn òkú wa. àwọn alájẹrẹ ń kọ́ agẹrẹ ogun ń bọ̀ wọ́n mú wọn ní bọ̀. kábíyèsí lókòsí àṣẹ elédùn àwọn mọ̀jọ́rò àṣẹ kò ní sí wàhálà láṣẹ àṣẹ o ìyálóde ẹ̀yìn rẹ̀ làwà wà. tẹ mọ̀mọ̀. a sì ń bẹ lẹ́yìn ẹ̀yìn méjèèjì. ìyá Rótìmí kábíyèsí ẹ wò mí ṣọ̀dà fún inú yín ó dùn ẹ ṣìrà ńlẹ̀ ẹ wò mí bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé ìyá àlú ni ìyálóde àbí kò yé yín ó ṣe tá àti di àná mi tí ẹ di méjì lóòótọ́ lókòsí èyí tó wá ṣe pàtàkì iṣẹ́ tí ń ràn ṣó orí ilé àwọn àna mi ìyẹn ilé àwọn olórí ìwọ mo fẹ́ kọ́ bá mi ṣiṣẹ́ ọ̀ gbọ́ ọ̀kàrí láì. kábíyèsí o kábíyèsí yọ̀dà fún yín yọ̀dà fún yín. ṣe gbogbo yín ló sojú ẹ̀mí tó nífẹ̀ẹ́ lómi ìṣẹ́ńjọ́. ṣé o wá rí mọ̀ yìí pé àwọn ẹran ti bí tá a ní kí wọ́n bẹ̀ wọ́n ó ti di ìlọ́po méjì nù. pípàjù ẹ wo ẹja mọ lọ ẹja. Adéṣẹwà mi n ò jẹ́jẹ́ wọ̀ fẹ́ n ò sì ní tàpá sí òfin àdániwáyé. kí ni ìtumọ̀ èyí? Adéṣẹwà mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan bẹ́ẹ̀ sì ni n ò ní kórìíra Adéṣẹwà mi títí láyé. Rótìmí tèmi nìkan ṣoṣo. Adéṣẹwà. mo fẹ́ kó o mọ̀ dájú wípé ìwọ ni mo yàn gẹ́gẹ́ bí alábàárìn ìfẹ́ mi. mo wá fẹ́ kó o wojú mi kó o sọ fún mi wípé lótìtọ́ àti lódodo òun ló nífẹ̀ẹ́ sí mi. Adéṣẹwà mi ọ̀wọ́n mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan n ò jẹ́jẹ́ wọ̀ fẹ́ bẹ́ẹ̀ ni ò ní tàpá sí òfin àdániwáyé. kí ni ìtumọ̀ èyí? Adéṣẹwà ìtumọ̀ rẹ̀ ni wípé n ò jẹ́ kórìíra ìfẹ́ n ò sì jẹ́ kórìíra Adéṣẹwà mi títí láéláé. tó bá jẹ́ bẹ́ẹ̀ ó ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́. ìbéèrè ṣá Adéṣẹwà béèrè lọ́wọ́ mi mo sì dọ̀ ọ́ lóhùn. Rótìmí mi kí ni ìtumọ̀ ìfẹ́? ìfẹ́ ṣá ìfẹ́ dàbí èèwọ̀ tó sì múni ní góńgó mú tí ò ṣe é gbé pamọ́ fún tẹbí tará àti gbogbo àwọn ojúlùmọ̀.
ìfẹ́ ni òrìṣà tí Elédùmarè dá sínú òkùnkùn tí gbogbo ọmọ adarí wọn wá káàkiri. Ẹni tó bá wá ṣe alábàápàdé rẹ̀ irú wọn ní ń bọ́ sínú agbami ìmọ́lẹ̀ ìfẹ́ tí kùrukùru rẹ̀ a sì máa boni bí èéfín. Kòríkòsùn ni ìfẹ́ jẹ́ tí ebi rẹ̀ ò kì í pa ni. Kò sí ẹni tí ń yọ ojú kúrò lára orí àyàfi ẹni tí ó fẹ́ sọra rẹ̀ di ẹni òkùnkùn. Gbogbo ẹni tí ó bá kó sínú agbami ìfẹ́ irú wọn ní ń bọ́ sí ní ọkọ̀ ìfẹ́ kí Elédùmarè ó jẹ́ kí a gúnlẹ̀ sí ìbúté ayọ̀. Adéṣẹ́wà mi ọ̀wọ́n, mo ti kó sínú agbami ìfẹ́ rẹ o. Àyànmọ́ ìfẹ́ la jẹ́ síra wa láti ọ̀dọ̀ ẹni tó dá wa méjèèjì. 100 ni ẹyẹ tí ń bẹ nígbó kí ó tó wá fi ọ̀kín ìwọ Adéṣẹ́wà ṣe olórí gbogbo wọn. Ọmọ dára bí egbin, ẹ̀rín àti ìrísí rẹ̀ ló fi ń dá mi lọ́rùn. Amọ́lẹ́sẹ̀ bí òbúrò, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, ìwọ ní ìfi gbogbo ayé mi fún àti títí láéláé. Lóòótọ́ ni wípé gbẹ̀gìrì tí ó pè ní wá bùkèlè ojú la ti ń mú. Ǹjẹ́ mo wá lè rí ọkùnrin bíi tiẹ̀ lórí ilẹ̀ ayé yìí? Adéṣẹ́wà, irú mi pọ̀ rẹpẹtẹ, irú Elédùmarè ni ò sí. Àìrìn jìnnà òun la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́, tá a bá rìn jìnnà á débi tí wọ́n ti ń fodó ìbílẹ̀ jẹun. Olówó orí mi. Adéṣẹ́wà. Ṣáàjọ nítorí Ọlọ́run, mo fẹ́ kó o pinnu fún mi láti okùn àyà rẹ wípé o ò ní fi mí lẹ̀. Adéṣẹ́wà, òun ò jẹ́ kórìíra rẹ̀, òun ò sì jẹ́ kórìíra Adéṣẹ́wà. Ìfẹ́ o làkọjá gbé. Ìfẹ́ o làkọjá o. Olólùfẹ́ mi gbà mí gbẹ́. Ó mà wojú. Rótìmí, yálà fílù tẹ́ bá ti lọ bó ewé. Mo má dá wọn lóhùn oje, jẹ́ a máa bọ́rọ̀ ọ̀fẹ́ wa lọ. Ìyá mi rẹ̀ ń kọ́. Alapoku irúmọlẹ̀ níbi iṣẹ́ ẹbọ gbéra lọ dìde ọjà náà ìwọ ní kúkú ń perí lọ́wọ́ mi ò lólódì kankan. Alapoku ojú pákókó máa ń fọ́n lówó yẹn dáadáa pákókó ọkùnrin ogun kọ̀dẹ́ ní bájà wògiri kọ̀kọ̀kọ̀ ìwọ ni mo kí ń dáadáa ọkùnrin takuntakun lójú ogun ẹni kú tó gbọdọ̀ pa òun gangan ni kú tí ń dẹ́rù bara rẹ̀ lójoojúmọ́. Alapoku ṣe bí wọ́n ni mo kí ń dáadáa mi ò lólódì kankan. Gbàgbà Alapoku ní gbẹ́bẹ̀ ń gbogbo Alapoku lò kí ń dáadáa pákókó ọkùnrin ogun ojú pọ́kókó mọ́ fọ́ irúmọlẹ̀ ọmọ gbàù. Alapoku ẹni táwọn obìnrin kò lọ́nà o wọ́n ní bí ọba jọkọ ẹni a sì jálè ẹni Alapoku o. Ìfẹ́ o ńlá kọjá òfin. Ìfẹ́ o ńlá kọjá òfin. Ẹ bá mi wò lólùfẹ́, mo délé mi ò rí. Ẹ bá mi wò ní tèmi lọ, mo ti délé mi ò rí. Torí pé bí o bá ń rókun rọ̀ṣà má bá ẹ lọ, bó bá ń rẹ́gbẹ̀ẹ́ rọ̀ṣà yé, bó bá ń rókun rọ̀ṣà má bá ẹ lọ.
Adesewa lóòótọ́ igi pọ̀ nínú igbó ká tó fi ọmọ gbẹ̀dú àti wípé ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí ṣọ̀gbọ́ tó wo nkoko mọ́kele. Mo ti ń retí irú ọjọ́ òní ti pẹ́ nítorí pé gbogbo ìgbà òun lọkàn mi máa ń ṣàfẹ́rí rẹ̀. Mo kúkú gbọ́ gbogbo ohun tó o ti ń sọ láti ọ̀rọ̀ ẹni ju elédùn. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ohun tí ó ń wọn ọmọ jẹ kò ní ọmọ nínú. Ó kárí. Àwọn náà lọ tún sọ wípé ajá ò ní lọ kó fi kólókóló rẹ̀ lẹ̀. Alapoku, èmi Adesewa, mo ṣetán láti ṣe aya lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Alapoku, gbọ́nà, ṣé ìwọ ni elédùn àjogún gbogbo àbí? Onílẹ̀ ló nígbà, olóko ló lẹ́mí díẹ̀, mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé. Èmi l'Olódùmarè yọ̀ǹda gbogbo èyí fún. Torí ẹ̀ gan ni wọ́n ṣe ń pè mí lẹ́yìn ju Olódùmarè. Adesewa, ó dùn mí nínú púpọ̀. Mo sì ń ṣèlérí fún ẹ pé n ò ní fi ọjọ́ kan bà ẹnu jẹ́. Aya mi, mo jẹun lọ. Tó báyìí ni. Bẹ́ẹ̀ ni o. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Àbí kí n nù ọ́ ni? Ẹ̀yà ṣọwọ́ kò jẹun. Kárí. Kò dẹ̀ máa wá wo ìfẹ́ wà nù pé kájọ jẹ nǹkan pọ̀. Bẹ́ẹ̀ ni. Ì máa ń jẹ́ kí iná òfẹ́ máa jó dáadáa ni. Kárí. Adesewa. Bẹ́lẹ̀. Àwọn gìrìpá mẹ́jọ ni wọ́n gùn. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Káì. Bó ni? Ó dùn jù. Ó kárí. Ó kárí. Kódà, ẹni tó ṣe ọbẹ̀ yìí, ó ṣe yàtì. Iṣẹ́ tiẹ̀ nìyẹn. Ẹja òun sì wàá ṣe kọ́lọ́kọ́lọ́ lọ́wọ́. Àbò yìí jẹ́. Ìyàwó náà fi sílẹ̀. Ó kárí. Yóò jà fún ọ. Ìfẹ́ dùn ọ. Ó dùn jù. Yóò dà fún ọ. Mo sì wá rí iye mi rẹ̀. Wọ́n wà rí wọn. Ká tọrọ rẹ̀ ní ṣùlọ́kà gàngèjì. Kí wá sọ fún yín pé oúnjẹ yín ti ṣetán ni. Ó ṣeun. Àti wípé ìyá àṣà àti àwọn ọ̀rẹ́ yín wọ́n ń bẹ ní yàrá àgbàlejò tí wọ́n ń dúró dè yín. Àwọn kan sì ń béèrè yín, wọ́n ní láti ìlú Ọbalẹ́ndé, láti ọ̀dọ̀ Alapoku. Alapoku. Bẹ́ẹ̀ ni. Ìyá àṣà, mo ń jẹ́. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Béèrè wo ni wọ́n mọ̀ bá? Ẹ ṣeun.
ẹ jọ̀ọ́ ṣé ẹ mọ ìlú kan tí wọ́n ń pè ní ìlú Ọbalẹ́ndé? Ọbalẹ́ndé bẹ́ẹ̀ ni ọmọọba ṣé ò sí. Ó ní ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Alapoku nínú ìlú yẹn, ǹjẹ́ ẹ mọ̀? Alapoku kò dájú pé mo gbórúkọ wọn rí. N ò mọ̀ onítọ̀hún àmọ́ ìlú Ọbalẹ́ndé gangan mo mọ̀. Ṣé ò sí ọmọọba? Ẹ má ṣe yọnu. Kí ni ìtumọ̀ ewé tẹ́ ẹ gbé dání sọ́wọ́? Yìí tó gùn yìí ewé Ọ̀yọ́ ni. Yóò túmọ̀ sí wípé gbogbo ẹni tí bá ń rí ni kó máa yọ́nú sí mi. Èyí adùn, ìdùnnú, ìgbéga ohun tó dúró fún nù. Ewé ọsàn ni torí dúdùn báyìí ni ọsàn ń so. Inú wa ò ní kan dọjọ́ alẹ́. Àṣẹ ìyá o. Òwú dúdú àti funfun yìí yìí túmọ̀ sí o ò gbọ́dọ̀ kọ̀ o ò sì gbọ́dọ̀ gbà. Má jiyàn òun la fàwọ̀dá ohun tó wù túmọ̀ sí. Ìyá wa ìyá ta. Mo ń bọ̀ o òdòdó tí sì ń bẹ lórí yìí òdòdó ìfẹ́ náà. Alápòkú ní pé òun nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Súnmọ́ rẹ̀. Kàyéfì lámàlélẹ́ yìí o. Bẹ́ẹ̀ni. Àdìtú ńlá sì ni pẹ̀lú. Àdìtú ńlá. Àdìtú ńlá lọ̀rọ̀ wò. Adéṣẹwà ọmọọba. Adéṣẹwà. Ìyá wa ẹ rí bádéṣẹwà ti ṣe ni. Ẹ dákun ṣé ìjà ń bẹ láàrin wọn. Wọn ò jà tẹ́lẹ̀ àbí ọ̀rẹ́ mi. Lọ́rọ̀ àná ni sọ pé adúrò ọ̀rọ̀ bàǹtàbàǹtà tí Rótìmí sọ lẹ́yìn sọ pọ̀ gbọ́. Tẹ́ ẹ sì mọ̀ wípé àìsẹ́nì kẹta ló ń mẹ́ni méjì jàjà àjàkúdórógbó. Léyìí tó yẹ ká wá ọ̀nà àbáyọ bá a ṣe lọ rí Adéṣẹwà tí ìgbéyàwó yìí ò fi ní forí sápọ́n. Torí bó bá forí sápọ́n ìtìjú dé. Tó o sì mọ̀ wípé ìtìjú àwa ọ̀rẹ́ ẹ ni àti tàwọn ìdílé náà pẹ̀lú. Ìgè sórí gbogbo okùn mi sọ látàrọ lèmi fáńfáń mi kẹ́mi gbọ́. Àmọ́ ṣé ojú tèmi fún ọ̀rọ̀ yìí ó ṣe kó yàtọ̀ sí ìtẹ̀yìn fi ń wò. 19 tó lóun ò ní bó kan ṣe ṣẹ́ńgbọ́n àti di ọgọ́rùn-ún rẹ̀ ó máa nira o ó máa nira púpọ̀ jù. Gẹ́gẹ́ bí júùsù nìkú tó mi fún ọ̀rọ̀ tó wà nílẹ̀ òun láti jẹ́ pé Adéṣẹwà ṣeré ni òun láti jẹ́rẹ́ ni lọ́rọ̀ ìgbéyàwó àtọ́jọ́ wo tí gbogbo èèyàn ti mọ nílùú yìí pé láìpẹ́ láì jìnnà wàá gbé níṣu lọ́kà tínú àwọ̀ rẹ̀ fún afárá tínú wa ti ń dùn púpọ̀ jù. Èmi dẹ̀ mọ̀ wípé kábíyèsí fún alára wọn gan wọn ò ní jẹ́ dárú aṣọ bẹ́ẹ̀ fẹ́ẹ́gún ẹ kọ́là kó lẹ́kọ̀ọ́ ẹ kó kọ́là èyí ló ń bẹ́ẹ̀ ṣe ìdánwò lásán ló ń ṣe fún ẹ̀wọ̀n pa ọmọ ẹ ní ọgbọ́n kékeré yìí. Bàbá ẹlẹ́kọ̀ọ́. Bàbá ẹlẹ́kọ̀ọ́. Lóòótọ́ ẹ kò kọ́là ewé lè kọ́là fẹ́ kọ́ ṣé ọ̀rọ̀ nu tó sọ jáde lẹ́nu ẹ̀ sọ̀rọ̀ rèé káyíjẹ̀ máa sọ̀rọ̀ ńlá báyìí wájẹ̀ mú gbẹ́tẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó sọ̀rọ̀ kékeré wàá mú pínpín Rótìmí mo ló dorí kodò yìí o bí ọ̀pẹ tí náà mú. Ṣẹ́jú àdúgbò ṣe wà yìí mo tó ẹ kó sọ ni pé èmi àti ẹ kálọ̀dọ̀ tí ń ṣe wà ìyàwó ọ̀rẹ́ kálọ̀bá tí ń ṣe wà ìṣẹ̀lẹ̀ kí lórí lọ́bẹ̀ tó ti wá ru ọwọ́ báyìí ajẹ́bọ̀ á sọ ohun tó bá ṣẹlẹ̀ àjẹ́ àmọ́ àjẹbọ̀ pa ẹ̀rẹ̀ má mú bẹ́tẹ́ ó. Àjàyí ṣé nígbà tí Adéṣẹwà tó ń rọbẹ̀ ìwọ rí ọwọ́ tiẹ̀ tó wọ ọwọ́ báyìí ṣé ó rí. Ẹ wò mí ẹ dákun gbogbo èyí tẹ̀ ń ṣe yìí ìsara rẹ o. Ohun tó ń ṣe kókó inú ọ̀rọ̀ yìí tó ṣe pàtàkì ni wípé kẹ́ ẹ jẹ́ kémi àti ká wá ọ̀nà àbáyọ bá sì kàn sí Adéṣẹwà dákun gbogbo ohun tí ń rù ńlẹ̀ kúrò. Ẹlẹ́dàá mi atẹ́gùn burúkú ní fẹ́ ló wà ọ̀rẹ́ wa nǹkan ṣe é o bá wà nǹkan ṣe é tó gbọ́n tá à ń sọ ni kọ́bẹ̀ wọ́n mọ́ odó kó fi retí ẹ̀ méjì kó lè gbọ́n tá à ń sọ ṣé ó kọ́ là ń sọ yìí ni. Rótìmí gbójú ẹ sókè. Gbólí. Ikú ń bọ́ mọ́ ọ̀rẹ́ ọmọ òfurá.
ikú ń bọ́mọ rìn ọmọ. bí Rótìmí ṣe ṣàlàyé ọ̀rọ̀ fún mi nù àfi bíi pé wọ́n gbọ́rú ẹ̀rí láyé mi ó ṣe ní kàyéfì ò kábíyèsí. pé bó lọ́rọ̀ lẹ́nu tó fẹ́ sọ ni. gbọ́ Adéṣewà má sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí ìyálóde sọ lẹ̀ yìí pé irọ́ ni o. ṣé ò ní dá bàbá rẹ lóhùn ni kábíyèsí sọ̀rọ̀ ó fi kábíyèsí gúngi. Adéṣewà ìwọ kọ́ ni mò ń bá wí ni. ṣé ò fi bàbá rẹ gúngi ni. kábíyèsí o ẹ wo mo fẹ́ lórí ìjókòó. kábíyèsí dákun mo kọ́ ọ mo sì kọ́ ọ. ẹ wo kábíyèsí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ibi orí dání sí ládùúgbò tá a wà tá a ti ṣèwé táyé fi mọ ni ẹ wo ìbẹ̀rẹ̀ sí ní ìpìlẹ̀ dẹ̀ ní àlè pè lórí ìsùn ẹni ẹ wo nítorí pé mi àti Rótìmí tó jókòó yìí àjọṣewé ni ó dẹ̀ ti mọ púpọ̀ nínú ọ̀rọ̀ mi fún ìdí èyí mi ò lè fẹ́ ẹ jẹ́ ká wá dúpẹ́ lọ́wọ́ adániwáyé nítorí pé ó ti pèsè ọkọ alálùbáríkà tèmi fún mi bẹ́ẹ̀ ni Alápoku sì ní orúkọ rẹ̀ ìlú Ọbalẹ́ndé sì ló ń gbé. Adéṣewà kábíyèsí ọmọ àlè ni ọ́. ẹ gbà mí ẹ dákun kábíyèsí ṣé o mọ̀ pé wo àti Rótìmí jọ ṣèwé ṣàgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó o tó sọ pé o fẹ́ fẹ́ dákun dúró ṣé wọ́n láṣẹ pamọ́ kan tí ọ̀dà ń bì kan tó o fẹ́ kí wọ́n mọ̀ pẹ̀lú rẹ ni. ẹ gbà mí. kábíyèsí o ẹ má bínú kábíyèsí Adéṣewà dákun só mọ ohun tó ń sọ nígboro ẹnu rẹ ṣé wà àti Rótìmí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí ni tí gbogbo òlú sì ti mọ̀ ẹ́ ní lọ́kọláyà ó wá pòfẹ́ Rótìmí mọ́ má jà yóò bẹ́ẹ̀ gbọ́ o. ẹ wo ìyàwó ìgbà yẹn nìyẹn ìgbà yẹn dẹ̀ ti ré kọjá. Adéṣewà sọ fún igbó mi ní ìpinnu òun padà níwájú èmi ni wọ́n ti sọ pé òun ò ṣetán àti fẹ́ Rótìmí gẹ́gẹ́ bí ọkọ náà bí fúnra ara rẹ ló mú Rótìmí wá bá mi láàfin ní àyín pé ọkọ àfẹ́sọ́nà òun ni èmi mo mú fún ọ ni. olórí ọmọ àlè lọmọ yìí ní kíni tí eléyìí ìbá aṣọ máa lè èmi gbọ́dọ̀ pàṣẹ kó wọn mọ ilé àṣẹ tèmi padà. ẹyẹ ẹṣọ yìí dà ẹ bá mú Adéṣewà ẹ lọ jù sínú túbú. ikú ń bọ́mọ ra ikú ń bọ́mọ. wọ́n ní mo kò bá ìyá máa lápẹ̀rẹ̀. bẹ́ẹ̀ni. àgbàlagbà tó sì ń sáré nú ẹ̀ka bí ọba lé nǹkan kan nílé. mò ń gbọ́. ẹ ṣe bàbá ọjọ́ yín ọ̀dàlẹ̀ bàbá ẹ ti dàgbà ẹ dògbò ẹ fọwọ́ páwú báyìí ẹ sì fèrègì jòbì lórí ọ̀rọ̀ Adéṣewà ọmọ kábíyèsí tó wà ní túbú òní mo wá rí fún ẹ bá ń bẹ kábíyèsí ẹ wò ebú àlọ onítàhùn tàbọ̀ ń ta náà bá a bá sì pèrí ajá á pèrí ìkòkò tá a fi ṣe é bàbá ọmọ ẹni ò sì ní í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíì ẹ bá ń bẹ kábíyèsí kí wọ́n mú Adéṣewà kí wọ́n mú kúrò ní túbú torí gbogbo nǹkan ló yí padà báyìí ni wọ́n ṣe nǹkan mi ò yí padà ńjọ́ aláyé ti dáyé bó ti wu Adéṣewà ló ṣeun fúnra lára rẹ̀ náà ló wù òun fẹ́fẹ́ òun ló sì mọ nítorí tó tún ní òwú mọ́ èmi ò sì bínú sí i mo ti gbàgbọ́ pé Lédùmarè ọ̀kọ́ nu yóò tí ó lòun ti lọ́kọ tóun ọmọ tèmi náà rí ìyàwó tiẹ̀ pé bá wá kọ̀ tí kábíyèsí ò bá gbọ́ tí wọ́n fi ọmọ bíbí inú wọn sínú túbú àwọn èèyàn máa wí lọ wọ́n máa wí bọ wọ́n nítorí ọmọ ìyálóde ní kábíyèsí ṣe ju ọmọ rẹ̀ sínú túbú ẹ bá ń bẹ kábíyèsí kí wọ́n fi ilẹ̀ kí wọ́n jó ṣe ń tó bá fẹ́ ní tí mo wá rí fún un bàbá. kẹ́rì mi pa. bẹ́ẹ̀ ni. ọba ní kábíyèsí
ọba lórí oṣù ọba lórí àjẹ kábíyèsí olódùmarè nìkan ní òbèrè olódùmarè ò sì ní ibú tó lè kásẹ̀ ní ayé ti kúrò lọ́wọ́. àtọ́ bá wu ọba ló lè fi ọmọ rẹ̀ dá o òun ló lọ́mọ rẹ̀. ń dáwọ̀ á ti ní wípé a pè kábíyèsí a tù a bá wípé kó jébù rẹ̀ kó sọ̀kẹ́dẹ́nu abiyamọ fọwọ́ kòtò ọmọ wí. ẹ ṣeun. àdúrà tá a máa gbà ní pé káwọn aráàlú kò jọ gbọ́ sí mi lẹ́nu. Yóò gbọ́ bàbá ẹ̀yin náà lẹ́ni bá sọ yóò sì gbọ́ àwọn aráàlú ò sì jọ gbọ́. ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣeun o ẹ ṣé o ẹ ṣeun o ìyá wa dàbọ̀ o ẹ ṣé o. aya rẹ. ó ní wọn á béèrè jíjẹ ni. àwọn àgbà bọ̀ wọ́n ní abánigbé mọ́mọ́ sí ẹni ọ̀tá ẹni abámọ̀ lọ́sà ìgbé náà wò lóru mo mú oúnjẹ tí mo fẹ́ràn gan wọ́n mọ̀ pé ọbẹ̀ sápá àti yan ni ìwà alámọ̀ràn bíi ní Ọ̀yọ́ tọ́rẹ́ ni ó gbé kété omi lórí tó ní sóko ní lọ ní àbúdò. mo ti gbọ́ balẹ̀ nǹkan rẹ̀. òòṣà tá a bá ń ṣe táàfìdí rẹ̀ hàn gbogbo ọmọ ní mọ̀ ọ́ta wọn. èyíkéyìí ní ilé nígbà tó gbé bá bẹ́bùrú wọlé tẹ́ ẹ̀ bá lè ta bíọ́bíọ́ kẹjọ. ọmọ mi dà mo bóde. Alapoku dé ẹ̀jẹ̀ ọkùnrin ogun ọkùnrin wàwà iná jó kiri òsá ọkùnrin tó gbọ̀kùnrin ẹgbẹ́rẹ́ náà níṣẹ́ tálápọ̀kù bá bóde òkú bá pálá bàbá ètò tó lè bọ́ sóde ìlú àmì títí ìlú àmì títí onílé àsákì. ìyá àṣà ṣe ẹni tí kábíyèsí sọ mí dà ọmọ mi ti rí ó sì yí padà ìyá mi ẹ ṣe dáadáa rárá o kábíyèsí sì pàṣẹ wípé kán mú mi lọ sínú túbú ẹ sì sọ nǹkan kan. Adéṣẹwà sọ̀rọ̀ ló ń sọ nígboro ẹnu rẹ yìí aṣẹ́wó níyà rẹ̀ ó pa níwájú kábíyèsí ṣé wò mọ̀ pé ọ̀nà bá ba lórí ohun gbogbo ni kábíyèsí ń pàṣẹ kí ìyá rẹ̀ wá yí padà wọ́gán kò kú. Adéṣẹwà etí rẹ mélòó èmi ló fi ń gbọ́ n ò táṣẹ bàbá rẹ tẹ̀pá sí o n ò lè tàpá sáṣẹ bàbá rẹ gbogbo ohun tí bàbá rẹ bá sọ bẹ́ẹ̀ ni o dákun ìwọ náà bímọ lọ́jọ́ kan o àṣẹ tí bàbá ọmọ bá pa fọmọ ń lọmọ ń gbọ́ o dákun mọ́ tàpá sọ́run rẹ dákun yípinnu rẹ padà nítorí mi yípinnu rẹ padà fún bàbá rẹ dákun mo bẹ̀. Adéṣẹwà ní mò ń lọ ìyá àṣà yìí mò ń lọ. ìyá mọ̀ lọ. kò mọ̀ gbọ́. yóò padà gbọ́ a tún padà wà lẹ́ẹ̀kan sínú àdúgbò fún wa ní mo fi ẹ́ lẹ́yìn. ẹ mọ̀ fi mí lẹ̀ dákun. Ikú ń bọ́ mọ́ rìn ọmọ òfúra ikú ń bọ́ mọ́ rìn ọmọ òfúra gbàǹsà òfúra ọjà sí ajá òfúra àjáde ikú ń bọ́ mọ́ rìn ọmọ òfúra ikú ń bọ́ mọ́ rìn ọmọ òfúra ikú ń bọ́ mọ́ rìn ọmọ òfúra gbàǹsà òfúra ọjà sí náà. Adéṣẹwà fún ìgbà ìkẹyìn ǹjọ́ o ṣe tá àti fi Rótìmí ṣadé orí rẹ lọ́la òde òní.
sọ̀rọ̀ mọ́nà káì tó ń gbọ́n pẹ̀pẹ̀ bí ewé ojú omi. mo ṣetán láti fi Rótìmí ṣe adé orí mi àmọ́ ẹ̀yin ìjòyè ẹ bá mi bẹ̀ kábíyèsí ọmọdé ló ń ṣe mí. ọmọdé tiẹ̀ ẹ̀yin ìlú mòye ló pè ìgbà tó ti ṣe tán àti ṣègbéyàwó pẹ̀lú ọmọ ìyálóde ẹ bá ń ké sáláago kó laago kí gbogbo ìlú ọgbọ́ káwọn onílù ọgbọ́ pé mo ṣe tán àti fa Adéṣewà fọ́kọ rẹ̀ lọ́la òde òní. ọba ti yá kí n dúpẹ́ mọ́. ìpolówó abojú sí tẹ́lẹ̀. sọ́tà àbí ọ̀tàn ntọ́ yẹ kó o fi síwájú ọwọ́ àfikàn yìí nígbà tó sọ tó yẹ kó o sọ nísìn ṣé kò dáa. bó o lọ ti rí. ọ̀la ó dùn yóò tún ní gbẹgbẹ́ nú. wọ́n ṣẹ́jú sí wọ́n ṣẹ́jú sí. ṣé ìṣèmọ̀gbọ́ orí ahọ́n lásán ni ń wí torí tinú rẹ̀ ń bẹ́nu rẹ̀ o. ẹ̀yin olóyè ẹ mọ̀ wò ó ṣe rí gbà mo débi tí wọ́n fi há sí fúnra ara rẹ̀ ní sọ fún mi ìyá ẹ dákun mo ti ṣetán àti ṣeun tí kábíyèsí fẹ́ o nígbà tó ṣe pé èèyàn sọ̀rọ̀ sílẹ̀ mi. ẹ̀yin ó ti dá gbà ó ti tán. bàbá ti gbà àwa náà ti gbà. àbí àdúpẹ́. àjẹ́ ṣọ̀mùṣọ̀mù lè yá lóde nù. Adégòkè tí ọba lè gẹnu ọ̀nà orúkọ wa. ẹ má sọ bẹ́ẹ̀ bá omi mi tó dẹ́kẹ́ lọ́wọ́ bí ẹni tí ò lè gbé ni lọ. ejò mi tó wárìrì bí ẹni tí ò lè jà. àjànàkú mi tó forídì tó ń wòṣe rẹ̀ mọ́mọ́ tí mò ń ṣe. ẹ̀rí ọmọdé rẹ̀ ti pẹ́kú ti dájẹ́ alápòkú. ọmọdé rẹ̀ pẹ́yẹ ó dájẹ́. ó ti wá pọ̀nà gidigba báyìí ó ń gbèrèlé wọn ni. torí ẹ̀sán rẹ̀ ta gbé ẹnìkan orí ọ́ ọ̀tà lukú ẹnìkan fọ́hùn ọwọ́ tó lóbùrò bá bẹ ẹyẹ báyìí
ó gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ. ọmọ ọba wọn ní àwọn Yorùbá pé wọ́n tẹ̀lé ní ẹ̀rọ ọ̀la àgbà àbí ẹ̀rọ ọ̀tún ààrẹ wọn gbọ́ mọ́ ààrẹ gbé ìjókòó ara rẹ̀. àṣàtàgbé àṣàtàlùkò. ẹ wo lọ́nà ẹ bá wọ̀ àbí bá wọ̀. ọmọ ṣe o Alápòkú o ọ̀dà bájà rẹ bá pẹ́ láyé títí ẹran òkú ìní ọ̀ padà sí ọwọ́ ìlú yóò padà tì ọ́ bẹ́ẹ̀ mo sọ fún. onílé sá kíjokíjo àlejò ń sá kíjokíjo ara ọ̀rọ̀ kù ara ọ̀rẹ́ nìyẹn ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbọ́dọ̀ mi. Ta ni ó gbà wá ta ni ó ra wá kalẹ̀ lọ́wọ́ Alápòkú a ò mọ ohun tá a ṣe a ò mẹ́ni à ń ṣe Èdùmàrè gbà wá o Èdùmàrè rà wá o kalẹ̀ lọ́wọ́ Alápòkú. Alápòkú ẹ̀rùn jẹjẹ mo gbà pé òkú dé mi òkú mọ́ mo mọ orúkọ ikú ikú ò pa mí mo mọ orúkọ àrùn kò ní mi dè mọ́lẹ̀ láyé ẹ̀yin ju Elédùmarè jago la vida mi o. rabata ọ̀rọ̀ ńlá gan mi lójúde ọba ọlọ́gbọ́n nìkan ló lè àwọn ọ̀mọ̀ràn ló lè mọ òdì ọ̀rọ̀ ṣọ̀pọ̀nà gbóná ẹlẹ́gùn rẹ̀ ló gbóná akéré kòrò àbíjà wàrà fi Alápòkú dé kí gbogbogbò pa lọ́lọ́ kìnìún bú ramúramù kìnìún bú ramúramù bàbá ẹranko ló tó bọ́ sóde Alápòkú ọkùnrin ogun ọkùnrin wàwà wówó ọkùnrin wòwò wáwá ọ̀kan ṣoṣo ẹja nínú ibú ọ̀kan ṣoṣo àjànàkú tó mi gbógi.